ori baba ti ba de bo mi gogo bi ta tin lo nje toma todun ka bo ti ita kure ti ko ni bayi be ni tin todun ka bo lo baba ti ba de yin eleya bi ara fa ta kure mo ni ah ke iro ita kure ka gogo ajana si mi won train un na ni ba tin train eleyin gan gan yi lowo yin aga ka lo train ita kure akoko ajana si mi laye ohun ni jamiu nbe nru aye ohun be labuja olodun ti da lohun omo odo baba wa naba baba wa ebisala olodun ba si ra baba wa ebisala odo mo ti mu pe ma ajana si fun mi afable hakim omo da da oku pa bayi be bawo la da irimo koko la toro pupa omo kekere awon yan mo wa wu waju mi ti ma ajana si ohun la koko nbo ya abla owa ka blakim era ko gbe ti ben yayin bismillah kul wallahu fa blakim olon banke banke bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad amin ablakim ohun ni fasa kupo de gbo pe baba wa lajagba na ma lo injo tin se wazi lanzaru ti baba joko pe buhari ni ko se wazi ah baba joko bayi won iwan janasi ngba ta wa le tafsiri role ngba ta we de baba ni ablakim buhari dari ani ablakim ah baba na egbe maki fun o ti ta janasi ablakim ni o di meji abi ngba ablakim lo o wa kan miftawo gomo so miftawo gomo so na janasi fun mi lo ye olohun mo sadua fun olohun gba adua ti e na be ba de bute meta leko la ilaha illallah nba se wasi emi ga debe wallahi sokale ki wa se mo ba daru mo joko nu oko abijan mo mo joko nu e ja gbo wa se die mo si pe timu mo ni a mi fitawu na olodum mo dupe ngba mo ra ko ja nbe mo lo mo wa pe afa mi fitawu o ni e da pa pe e ba ti da ba awo ye mo sa ko e jo ta lo nsoro mo ni eriri o da o ni a ki lo fa ebu ta lo nsoro mọlá fún wá sí mo débẹ̀rẹ̀ nísìn ọ̀ha ọ̀ya etí rẹ dáadáa ọwá ní ánàkúnlá ánàkúnlá mo débẹ̀ sí rẹ ó ní akọ̀rọ̀mọ́kẹlẹ̀ ẹ̀bá sọ̀kálẹ̀ ẹ̀dàkùn jù ẹ̀bá tún ẹ̀dàkùn ẹ̀dàkùn yóò fi kẹ́ sọ̀kálẹ̀ mọ̀ ní pọ́ wọ̀rí gbogbo bó ti sìn mí ni bí sí ni tó ń wò ní ẹ̀dàkùn àdúrà máa ń gbà bẹ́yẹn bá ṣiṣẹ́ mọ̀ ní ọlọ́run yóò tún bú ìyàrá rẹ jù báwọn lọ ngba mi fitawu wa lo ma lo mu agaka